Ìgbòho fi àwọn ọmọ Ìlọrin tí bẹ́ẹ̀ bó bá wù wọ́n kọ́ gbèjà ara wọn bó sì wù wọ́n kọ́ bá gbèjà ara wọn. àwọn ìlú kan wà wọ́n gbà padà gbàgbọ́dì fún yín ni irú wọn náà nìlọrin bẹ́ẹ̀ ni Ìlọrin nínú Kwara bá a bá gbé lọ ilé ẹjọ́ ṣé ìlú Ìlọrin jẹ́ ti yín ni. ẹ pa Àkànjá ìgbà tẹ́ ẹ sì bá jẹ́ òṣìṣẹ́ ni tó bẹ̀ yín lọ́wọ́ wò ń tẹ́ fi jókòó sí Ìlọrin ẹ tó ṣe fadafada lórí wọn fúnra yín lẹ̀ fúnra yín ní wọ́n jẹ́ o. ọ̀rọ̀ tá à ń wí yìí kì í ṣe pé bóyá a fẹ́ dájà lẹ̀ ní fúnra yín lẹ̀ wájà tàbá ní dábàá yìí tọ́ ẹ padà jẹ̀bi bọ̀ ìjà ọmọ ènìyàn ó yàtọ̀ sẹ́sìn kí ni ti yín gan náà tẹ́ ẹ wá torí rẹ̀ tẹ́ ẹ wá fẹ́ kọ́ àwọn ọmọ aládé sínú ìdọ́nu. àwọn ìròyìn náà ní ń pa wọ́n àwọn ìròyìn náà ní ń jí wọ́n gbé àwọn ìròyìn náà ní í ṣe bákìtì àwọn ìròyìn náà ní tẹ́rọ́rìsì nílẹ̀ káàárọ̀ òjíire. bákan náà lẹ́yìn náà tẹ́ ẹ tún pe ayé tẹ́ sọ pé ẹ ò ṣe tẹ́rọ́rìsì lẹ́ẹ̀tún bẹ̀rẹ̀ sí ní pariwo pé kábẹ́sẹ̀ rí àwá sílẹ̀ káàárọ̀ òjíire tẹ́ sì mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjíire ó ìṣẹ̀ṣẹ̀ làgbà nílẹ̀ káàárọ̀ òjíire àṣà àti ṣe wa ní nílẹ̀ káàárọ̀ òjíire. ọ̀rọ̀ ìrù ẹkùn olóyè Sunday Ìgbòho bàbá Májàsọ́lá àti àwọn Ìlọrin òní mo fẹ́ dá sí ibi mo ṣe fẹ́ dá sọ̀rọ̀ yìí yóò tàbá nílé yóò tàbá lejò lórí ọ̀rọ̀ Ìlọrin láàrin Kwara tá a bá jókòó tá a bá wò dáadáa láyé ìgbà tá a lé nígbà Ìlọrin ojú òtí ìlà tó yìí ayé ọ̀làjú la wà yìí gbogbo tó sì ṣẹlẹ̀ ní 18th century tó ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn-ún tí àwọn Fúlàní rò pé torí pé àwọn gba Ìlọrin àwọn ti jogún àkòsí tó lè ṣẹlẹ̀ ó sì yé mi dáadáa pé gbogbo àwọn Fúlàní tí ń bẹ ńlọrin ọ̀nà láti máa dàwárú nílẹ̀ káàárọ̀ òjíire làwọn Fúlàní fi dúró bẹ̀ bí ìbá ṣe bẹ́ẹ̀ ni mi ò tí ì rí ìdàgbàsókè kan nílẹ̀ káàárọ̀ òjíire táwọn Fúlàní lọ́wọ́ sí bí kò ṣe wípé gbogbo tí ó bá dá wàhálà rògbòdìyàn lẹ̀ gbogbo rẹ̀ pátá làwọn Fúlàní tí wọ́n pera wọn ní mùsùlùmí tí wọ́n fi ẹ̀sìn fẹ́ fi kó wa lẹ́rú àbí tó fẹ́ fi ẹ̀sìn gba ilẹ̀ wa bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni kí ló wá lè bẹ̀ òjè bẹ́ẹ̀ bá wò ó bá nínú ìbá gba Ìlọrin ẹ dákun àwọn ìbéèrè mo fẹ́ káwọn Fúlàní fúnra wọn kan máa dá mi lóhùn ṣé ẹ gba jẹ́bà ni bẹ́ẹ̀ bá wọn gba jẹ́bà ǹjẹ́ ṣé ẹ gba Ṣàwó iṣẹ́ yìí náà lẹ gba Àjàṣẹ́ Ìpó iṣẹ́ yìí náà lẹ gba Òwò Àrọ́sọ́wọ́ sẹ́yìn náà lẹ gba Ìjágbó ni àbẹ́yìn lẹ gba Ẹ̀rínlé àbẹ́yìn lẹ gba gbogbo àwọn Òwùpó kí ni ti yín gan náà tẹ́ ẹ wá torí rẹ̀ tẹ́ ẹ wá fẹ́ kọ́ àwọn ọmọ aládé sínú ìdọ́nu. àwọn ìròyìn náà ní ń pa wọ́n àwọn ìròyìn náà ní ń jí wọ́n gbé àwọn ìròyìn náà ní í ṣe bákìtì àwọn ìròyìn náà ní tẹ́rọ́rìsì nílẹ̀ káàárọ̀ òjíire. bákan náà lẹ́yìn náà tẹ́ ẹ tún pe ayé tẹ́ sọ pé ẹ ò ṣe tẹ́rọ́rìsì lẹ́ẹ̀tún bẹ̀rẹ̀ sí ní pariwo pé kábẹ́sẹ̀ rí àwá sílẹ̀ káàárọ̀ òjíire tẹ́ sì mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjíire ó ìṣẹ̀ṣẹ̀ làgbà nílẹ̀ káàárọ̀ òjíire àṣà àti ṣe wa ní nílẹ̀ káàárọ̀ òjíire. ọ̀nà bẹ́ẹ̀ fẹ́ fi gba gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire lórí ẹ̀sìn arúmọjẹ tẹ́ ẹ gbélé àwọn baba ńlá baba wa ìgbà táwọn baba ńlá baba wa ń bẹ láyé ìjẹ́ sọ fún wọn wípé ẹni tí ò bá ṣe mùsùlùmí mọ́ yóò kú ẹni má lòun ò ṣẹ̀sìn yín mọ́ dandan ni pé ẹ pa ìjẹ́ ẹjẹ́ bẹ́ẹ̀ jẹ́ wíbẹ̀ fún wọn. lẹ́yìn bẹ́ẹ̀ ṣe fẹ́ gba gbogbo ilẹ̀ wa tẹ́yìn náà lẹ́tún bẹ̀rẹ̀ pé olóyè Sunday Ìgbòho kò gbúdọ̀ gba gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ń bẹ ní Kwara. bá a bá wí àkù bá a sì gbé ọ̀run là ń lọ ó dàbí pé ẹ̀yin fúnra yín náà lẹ fẹ́ pe náà ogun ọ̀rọ̀ tí mo ń lẹ̀ tá à ń bá ayé dá sí tá a rọra ní ká sọ ní tùmọ̀tùbí ó má jẹ́ wípé ohun tí ó padà sí ni wípé ọ̀rọ̀ Ìlọrin tẹ́ ẹ rò pé ẹ ti gbà yìí yóò padà di wàhálà fúnra yín lẹ fẹ́ fọwọ́ ara yín fa jọ̀gọ̀dì. gẹ́gẹ́ yín ni ẹ ti jókòó sí Ìlọrin kò sẹ́ni tó bá yín dùn pé ká ẹ mọ́ jókòó ká ẹ mọ́ ṣe tó bá wù yín ni ká ẹ ṣe ẹ̀mọ́ wá ní nílẹ̀ káàárọ̀ òjíire tẹ́ ẹ wà sọ pé gbogbo àwọn ọmọ aládé tí ń bẹ ní ìgbòmìnà àwọn tí ń bẹ ń jẹ́bà àwọn Àjàṣẹ́ Ìpó àwọn Ẹ̀rínlé Ìjágbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ ní ẹ ò fẹ́ kí olóyè Sunday Ìgbòho kó wọlé wá ó fi hàn dájúdájú pé ogun ẹ̀sìn tẹ́ ẹ̀ mú wá yìí ẹ̀sìn yóò dá yín lójú bó bá dá yín lójú ni kí ní fa ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ pé Sunday Ìgbòho ògbà káwọn bá dẹ̀tí bẹ̀rẹ̀ sí pa ìran Yorùbá ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ ẹ̀yin náà tẹ̀sí mòfin sọ́tẹ̀ ẹ̀yin lárùn bí wọ́n ṣe ń pa gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire bí wọ́n ṣe ń lé wọn káàkiri tí wọ́n lé wọn kúrò ní ibi tí wọ́n tẹ̀lú sí gbogbo àwọn ìlú tó ti dahoro abádélé ẹjọ́ tí gbogbo wa bá tò ká bá múra lẹ̀ ẹrù pé ẹjọ́ náà ó fi fọ́ yín bẹ́ẹ̀ ló ní Ìlọrin nínú Kwara ewúrẹ́ sì ti ní súlẹ̀ bẹ́ẹ̀ kó tó gba sí ọwọ́ rẹ̀ jẹ gbogbo àwọn Yorùbá tí ń bẹ lábẹ́ yín tún ọ̀mọ́ bí tí wọ́n fẹ́ lọ ìlú kan láàrin ẹgbàá ó lé láàdọ́ta ìlú tí ń bẹ ní Kwara tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní tẹ́ ẹ wá jẹ́ olórí tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé Sunday Ìgbòho òwúrọ̀ wá gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ̀yin náà já jókòó káwò dáadáa kí la fẹ́ pe tiwọn gan ṣé lórí modern civilization tá a jọ wà yìí bá a bá gbé lọ ilé ẹjọ́ ṣé ìlú Ìlọrin jẹ́ ti yín ni ẹ pa Àkànjá ìgbà tẹ́ ẹ sì bá tí òṣìṣẹ́ ni tó bẹ̀ yín lọ́wọ́ wò ń tẹ́ fi jókòó sí Ìlọrin ẹ tó ṣe fadafada lórí wọn fúnra yín ní wọ́n jẹ́ o ọ̀rọ̀ tá à ń wí yìí kì í ṣe pé bóyá a fẹ́ dájà lẹ̀ ní fúnra yín lẹ̀ wájà tí a bá ní ká bá yín tọ́ ẹ padà jẹ̀bi bọ̀ ìjà ọmọ ènìyàn ó yàtọ̀ sẹ́sìn
ìhun ni pé gbogbo àwọn abúlé tí ń bẹ lábẹ́ yín, gbogbo àwọn ìlú tí ń bẹ lábẹ́ yín, ẹ̀yin náà mọ̀ pé àwọn ìran yín ń kó lọ máa pa àwọn ilẹ̀ káàró òjìrè tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí pé ẹ fẹ́ gbalẹ̀ wọn, ẹ fẹ́ ṣàkóso gbogbo rẹ̀. olóyè bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà yóò dà fún ayé rẹ̀ òní polúkúrúmuṣu. Ìlọrin ni kí wọ́n fọwọ́ mú. bọ́ bá ní wọn ò fẹ́ ọ nílọrin, èmi náà tún lè gbà fún ọ pé kó o fún wọn nílọrin. olóyè Sunday Ìgbòho, mo fẹ́ kó o farabalẹ̀ dáadáa, kó o ro èrò yìí dáadáa. gbogbo àwọn ìlú tí ń bẹ lábẹ́ Kwara tó yàtọ̀ sí Ìlọrin tó sì jẹ́ ti káàró òjìrè, nítorí tá a bá sọ̀rọ̀ Kwara Yorùbá ló ní, kò sì sí ohun tí wọ́n lè ṣe nítorí rẹ̀. gbogbo tí wọ́n ń lo àwọn Fúlàní tí ń bẹ nílọrin fún náà ni pé gbogbo ètò gbogbo tá a bá rò tó bá da nílẹ̀ káàró òjìrè wọ́n máa bàjẹ́. kò sí ohun tí Ìlọrin fún wa ju pé ọ̀rọ̀ kéwú lọ. kéwú arúgbọ́jẹ tá a sì ti rí yìí náà ni. Ìlọrin o, ìlú dé òní kìíní kan, kí ni jẹ́lẹ̀ nílẹ̀ káàró òjìrè? ó dáa fi ìtàn Ìlọrin dágbára àwọn baba wa ló tẹ Ìlọrin dóòye. gbogbo tó bá wù kó ṣẹlẹ̀ nílọrin, fi àwọn ọmọ Ìlọrin tí bẹ́ẹ̀ wọ́n bá wù wọ́n kọ́ gbèjà ara wọn, bó sì wù wọ́n kọ́ bá gbèjà ara wọn. olóyè Sunday Ìgbòho, ó ti kìlọ̀ fún yín níbẹ̀rẹ̀ pé àwọn ìlú kan wà wọ́n bá padà gbàgbọ́dẹ̀ fún yín ni. irú wọn náà nílọrin. gbogbo àwọn tí bẹ́ẹ̀ ń pọ̀ nínú ara wọn. Májàsọ́lá yóò dùn yín ṣe o. wọ́n pè kíní kan lọ sílé ẹjọ́, ẹjọ́ délé ẹjọ́ wọn ìpànìyàn bẹ́ẹ̀ òye. wọ́n fẹ́ jí Dani Ọlọ́gbé, wọ́n fẹ́ gbé bẹni ní ẹjọ́ mélòó kan ni wọ́n lọ. àwọn nìkan kọ́ níbẹ̀ nílẹ̀ káàró òjìrè. gbogbo ẹ̀yin lọ́ba tí ń bẹ nílẹ̀ káàró òjìrè. ẹ̀dá sọ̀rọ̀ yìí ṣé àìlèjà àbí àìtèyéká àbí ìbẹ̀rù àbójò ní ká pè é. gbogbo ẹ̀yin lọ́ba tí sì ń bẹ nílẹ̀ káàró òjìrè. ẹ sì dákẹ́jẹ́ ẹ̀ ń wo bí ó ṣe ń ṣẹlẹ̀ yìí. a ò ní pa yín rárá o. gbogbo ẹ̀yin lọ́ba tí ń bẹ nílẹ̀ káàró òjìrè. olóyè ònílájú rẹ̀ lẹ́kìtà lùbọ́ kò wọ́. gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti dé kúrò ní ìlú wọn, gbogbo àwọn lọ́ba kan àwọn ìlú kan ti dahoro. ṣé bá ṣe gbà káwọn Fúlàní kọ́ máa gba àwọn ìlú wa lọ́wọ́ nìwòye. báwo ni a kù bá sì gbé ọ̀run là ń lọ. kò sígbà tí Májàsọ́lá, kò sígbà tí òní lọ káàkiri gbogbo àwọn ìlú yìí. ìbá ààrẹ Gani Adams, ẹ dákun ẹ̀yin náà ẹ dá sọ̀rọ̀ yìí. ó kẹ̀yìn náà kò ní gbọ̀ngbọ̀ngbọ̀ ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ ìjà. ipò yín ni Ààrẹ Ọ̀nà Kakanfò kẹ́ẹ̀dá ìbá ààrẹ Gani Adams. ẹ já pọ̀wọ́pọ̀ kágbẹ̀rọ̀ wọlé lọ́wọ́ àwọn ará bíi àbánigbé ni ká tún fani nítorí ya. sọ láàrin àjẹnímú ní pẹ́kọ̀rọ̀ tí ò da kò sí lórúkọ méjì kò dá ní òye. ẹ dákun gbogbo ẹ̀yẹ èèyàn mi ti ń bẹ́ẹ̀ lé, ẹ gbọ́ dáadáa, ẹ sì bá ń tí àlẹ̀ tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀ á tún pàdé. èmi náà ni òdì mọ̀rọ̀ ọmọ olówó apẹ, òsọmọ òdì sọmọgbá, òdì kan ní gbogbo akilẹ̀ Ìjẹ̀bú.